ọlọ́run a gbé ọgá o jẹ́ngbé nìkì àwọn ọmọ ṣe gbé yágóyá dù ọkùnrin ogun àràwá ọba lánàá ọba lónìí ẹ̀yìn tí ẹ̀ ń wò mí tí ẹ̀ ń ṣí ẹ̀ program yìí ìwọ gangan ni mò ń bá wí ìwọ tó ń wò yìí àǹfààní tó ní tó fi ń wò ó mo sọ bí wo ni ọlọ́run sínú ayé rẹ ni pé owó tó nílò tó máa fi rìnrìn àjò ọdún yìí ọlá tó nílò tó o máa fi jẹ́ èèyàn nínú ọdún yìí ìgbẹ́gá tó nílò tó o máa fi jẹ́ dé ibi òkè ibi ògo tí ẹnikẹ́ni òde rí ní ìran rẹ ìwà tó ń wò mí yìí mo sọ láti òní lọ dé ibi ògo lọ dé ibi ọlá lọ dé ibi ìgbéga máa jẹ̀mú tí kì í jẹ́ kí èèyàn dìde ní ìran yín máa jẹ̀mú tí kì í jẹ́ kí èèyàn ní owó ná ní ìran tá a ti bí ọ má jẹ̀mú tí kì í jẹ́ kí èèyàn rí èèyàn láti lè jẹ ohun rere nínú ayé má jẹ̀mú yẹn kó kákó lórí rẹ o owó tó nílò ọlá tó nílò tó o máa fi jẹ èèyàn tí wọ́n máa fi pẹ̀lú àwùjọ àwọn èèyàn tí wọ́n ní ẹnu láti sọ̀rọ̀ àwọn kan wọ wọn kì í ní ẹnu láti sọ̀rọ̀ nítorí pé kò sí owó àti ọlá lọ́wọ́ wọn ẹ̀yin tẹ́ ń wò mí tó dẹ̀ ń ṣí ẹ̀ program yìí mo sọ ní orúkọ tí bàbá tí ọmọ tẹ̀ mí mọ́ ohun tí mo sọ ni pé owó tó nílò tó fi máa jẹ́ èèyàn láyé kọ́kọ́rọ́ owó tó nílò tó fi máa jẹ́ èèyàn láyé olúwa gbélé ọ̀rọ̀ wa ọba àwọn ọba onígi sọ́mu gbogbo èyí tẹ́ ń wò mí yìí ìwọ gangan tó ń wò mí yìí ni mò ń bá wí ìwọ gangan ni mò ń bá wí owó tó nílò nínú ayé tó wá yìí ọlá tó nílò ní 2020 tá a wà yìí bí o ṣe ń ṣàmì tó ń ṣí ẹ̀ program yìí ọwọ́ àánú ọlọ́run ó yá kó gbé e lọ́wọ́ ẹ kíyèsí o ohun tí mo sọ lélẹ́yìí àwọn kan wà á bí wọn sínú ìṣẹ́ tọ́pàlà mi ni pé àwọn kan wáyé wọ́n di ìyà ìṣẹ́ títí wọ́n di ìyà ìṣẹ́ kò ní òpin rárá o ó ní ọ̀rọ̀ wọn kò pàpà já sí ayọ̀ ó ṣe ẹ wọ bí o èyí tẹ́ ń wò mí yìí ìwọ gangan ni mò ń bá wí má jẹ̀mú ìṣẹ́ tó dogun bá tí kì í jẹ́ kó o rí owó ná ẹlòmíì á bẹ̀ ṣiṣẹ́ kò ní rí owó lọ́wọ́ ẹlòmíì á ṣiṣẹ́ kò ní rí ọlá ẹlòmíì á rìnrìnrìnrìn kò ní rí ẹni tó máa ràn lọ́wọ́ tó jẹ́ lè sọ pé gbà mú fún ẹ lọ́wọ́ owó tó nílò nínú ọdún yìí èmi ò fẹ́ mọ bó ṣe fẹ́ ṣe mi ì fẹ́ mọ bó ṣe fẹ́ jẹ́ ohun tí mo sọ ni pé ọlọ́run máa kọ̀ ní pẹ̀lú ẹni tó máa ràn ọ́ lọ́wọ́ ọlọ́run máa kọ̀ ní ìtìrẹ́ pẹ̀lú ẹni tó máa gbé owó ayé rẹ sókè ọlọ́run máa kọ̀ ní ìtìrẹ́ pẹ̀lú ẹni tó máa fa owó rẹ àti ara rẹ jáde kúrò nínú ìṣẹ́ ọlọ́run máa fa máa ti òní lọ ó yá olúwa kó lọ kọ̀ ní ìtìrẹ́ ẹ̀yin tẹ́ ń wò mí yìí ìwọ́ tó ń wò mí yìí má jẹ̀mú ìṣẹ́ tí kì í jẹ́ kí èèyàn ní owó lọ́wọ́ má jẹ̀mú ìfàsẹ́yìn tí kì í jẹ́ kí èèyàn bá ẹgbẹ́ pé má jẹ̀mú èpè àti ègún àwọn tó wọ́n bí wọn sínú ègún wọ́n máa dìyà ìṣẹ́ títítítí wọn ò ní ní ẹnu ọpẹ́ wọ́n á dìyà ìṣòro títítítí wọn ò ní ní ẹnu láti lè kọrin ọpẹ́ kò ń ṣe náà wọ́n o ègún yẹn ń bẹ nínú ìdílé wọn ni ẹ̀yin náà ń wò mí yìí tẹ́ẹ̀dẹ̀ ń ṣí ẹ̀ program yìí máa ṣí ẹ̀ program yẹn kó dẹ̀ máa tẹ́ ẹ̀pà mí ṣí ẹ̀ kó dẹ̀ ìfáìtì èèyàn mẹ́ta ṣí ẹ̀ program yìí ní ẹ̀ẹ̀mẹje kó dẹ̀ máa ìfáìtì èèyàn mo sọ ní orúkọ tí bàbá tí mo mọ ti ẹ̀ mí mọ́ ohun tí mo sọ ni pé má jẹ̀mú ìṣẹ́ tí kò jẹ́ kó o rí owó ná má jẹ̀mú èpè tí kò jẹ́ kó o rí ọlá nù má jẹ̀mú yẹ kó fi ayé rẹ lẹ̀ ẹ gbọ́ mi o ohun tí mo sọ lélẹ́yìí àwọn kan wá sílé ayé yìí wọ́n kàn wá ṣiṣẹ́ àwọn kan wá sílé ayé yìí kò sí ohun tí wọ́n lè ṣe kò sí ọ̀nà tó fẹ́ gbà wọn kì í ní ẹnu ayọ̀ wọn kì í ní ẹnu ọpẹ́ ẹ̀yin tẹ́ ń wò mí ó sọ ìlú tó ti wò mí kẹ́mi fagbemiro ìlú tó ti wò mí ọ̀ṣọ́fà ọ̀làyẹmí rosemary mọ́mì mo gbàdúrà fún yín o ìlú tẹ́ ẹ wà agbègbè tẹ́ ẹ wà tẹ́ ẹ ti wò mí bẹ́ẹ̀ bá lè máa ṣí ẹ program yìí báyìí ohun tí mo sọ rèé ǹjẹ́ ní orúkọ tí bàbá tí ọmọ tẹ̀ mí mọ́ owó tó nílò tó fi máa rìnrìn àjò ọdún tó wà yìí 2020 bí èèyàn ò bá ní owó lọ́wọ́ nínú ayé yìí a máa ṣerú àbúrò bí èèyàn ò bá ní owó lọ́wọ́ nínú ayé tó wà yìí a máa ṣerú fún àwọn tí ó dùn lọ.
Maybe
ṣẹ́gun fún ọmọ wọn ọ máa ṣẹ́gun fún ẹtọ́jú ọ máa ṣẹ́gun fún ọmọ wọn o ṣùgbọ́n bí owó bá dé sí ọwọ́ ènìyàn ènìyàn á dé ẹnu láàrin ẹbí bí owó bá dé sí ọwọ́ ènìyàn adékọyà olúwọlé mo sọ láti òní lọ owó tẹ ẹ nílò tẹ fi máa jẹ èèyàn ẹ̀mí mímọ́ gbélé yín lọ́wọ́ o kọmíṣọ pé òun ṣí ẹ program yìí máa ṣí ẹ program yẹn kó dẹ máa tẹ ẹ bà mí ṣí ẹ rẹ lẹ́ẹ̀mẹta tẹ ẹ bà mí lẹ́ẹ̀mẹta ọgbà àwọn bá ní kí n sọ́kun ẹ ọwọ́ tó fi ń ṣí ẹ program yìí tó fi ń ṣí ẹ rẹ láti òní lọ ọwọ́ yẹn ọ̀tún kò ní pàdé ibi lọ́nà ọwọ́ yẹn ọ̀tún pàdé ibi lọ́nà ọwọ́ tó fi ń ṣí ẹ program yìí ìwọ́ tó ń ṣí ẹ rẹ tó ń tẹ ẹ bà mí ọwọ́ tó fi ń tẹ yẹn ọwọ́ yẹn kó lọ máa gbà ọlá ọwọ́ yẹn kó lọ máa gbà owó ibikíbi tó o bá rìn sí lọ máa bá ọlọ́pàdé tẹ́mi fá gbé mi lọ ibikíbi tó o bá wà tó o rìn sí ángẹ́lì àánú ẹni tó lọ́wọ́ máa lò fún ẹ ọkùnrin ni obìnrin ni mi ò fẹ́ mọ ibikíbi tó o wà olú máa fi àwòrán rẹ omi máa lọ hàn ó máa ṣàánú fún ọ ẹni tí o máa lò tí ọlọ́wọ́ máa lò fún ìgbẹ́dìdì ajé rẹ ẹ̀wọ̀n bí o nínú ìdílé ẹlòmíì wọn kì í ní ẹnu ọ̀rọ̀ níbẹ̀ máa ṣí ẹ fẹ́ tẹ́mi ṣí ẹ program ẹlẹ́mẹjẹ kó ìbá ìtẹ̀yàn òyìnbó ìsọ́wọ́ pé ègún ti ń bẹ nínú ìdílé yìí tí kì í jẹ́ kí àwọn ọmọbìnrin kí wọ́n ní ẹnu tí kì í jẹ́ kí àwọn ọmọbìnrin kí wọ́n rí ohun ayọ̀ kọjọ ègún yẹn máa fi ayé rẹ lẹ̀ èpè ti ń bá àwọn ọkùnrin jà ẹ̀yin tẹ́ ń wò mí èpè ti ń bá àwọn àkọ́bí jà èpè ti ń bá àwọn obìnrin ilé jà nínú ìdílé tá a ti bí èèyàn tí kì í jẹ́ kí wọ́n rí owó ná tí kì í jẹ́ kí wọ́n rí ọ̀la ná ẹ̀yin tẹ́ ń ṣí ẹ̀ program yìí ìwọ gẹ́gẹ́ ni mò ń bá wí láti òní lọ má jẹ̀mú tí kò tọ́jú wò nígbà kó o rí owó ná láyé má jẹ̀mú yẹn máa fi ayé rẹ lẹ̀ ẹ kíyèsí o ohun tó lọ ní kí n sọ fún gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí ìrúkìlú tó ti ń wò mí yẹn gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí mo sọ ọ́ ní orúkọ tí bọ́bá tí ọmọ tẹ̀mí mọ́ bí o ṣe ń ṣí ẹ program yìí ọwọ́ tó o fi ń ṣí ẹ rẹ̀ ọwọ́ ẹ̀ máa ka mílíọ̀sán náírà ọwọ́ ẹ̀ máa ka mílíọ̀sán náírà nínú oṣù yìí nínú ọdún yìí ni mo sọ èmi ò fẹ́ mọ iṣẹ́ tó o ṣe mi fẹ́ mọ ohun tó ń kójọ ṣùgbọ́n ohun tó lọ ní kí n sọ fún ẹ ni pé nínú nǹkan tó ń dáwọ́lé yẹn nínú iṣẹ́ tó ń dáwọ́lé yẹn àánú máa dìde fún ọ ó máa bá ire pàdé àánú máa dìde fún ọ ó máa bá ọlọ́ pàdé ẹ kíyèsí o ọkọ̀ sẹ́rẹ́bàtì kò ní ohun kankan tó máa jẹ ọkọ̀ sẹ́rẹ́bàtì nínú ìwé king gbẹdọdọ nínú ìwé àwọn ọba akínní that is first king chapter number 17 from 7 to 16 ohun tó yà mí lẹ́nu pé olúwa ti sọ fún elisha fúnra rẹ̀ elisha náà ní ohun tó kò ní ìgbékèlé kankan lọ́wọ́ kò dẹ̀ ní ohunkóhun tó fẹ́ jẹ́ ṣùgbọ́n ọlọ́run bá tẹ̀síwájú wa lọ sí ìlú yìí sí ìlú sáwọ́mọ́tì wípé òun ti ń là náà nínú ayé tó wá yìí àti kọ́ wọn ayọ̀ kọ́ mọ́ àṣẹ nínú ayé yìí àwọn kan wà tí a ti pè sílẹ̀ àṣẹ àwọn kan wà tí a ti yàn fún ẹ pé àwọn náà máa gbé ọ dìde elijah fúnra rẹ nínú ìwé kíngì yẹn kíngì àkọ́kọ́ first king chapter number 17 elijah fúnra rẹ òun náà bí ó jẹjẹ o ebi dẹ̀ ń pa kò mọ́ mi tó yẹ kó òun tẹ̀síwájú mọ́ ṣùgbọ́n olúwa sọ fún pé má bẹ̀rù máa lọ sí ìlú báyìí torí pé mo ti yan ángẹ́lì kan tó máa bọ́ ọ tìyẹ́ mo ti yan ángẹ́lì kan tó máa fà á lọ́wọ́ sókè mo ti yan ángẹ́lì kan tó máa gbé ọ dìde ẹ̀yin tẹ́ ń wọ̀ mí kì í mo sọ ọ́ ní orúkọ tí bàbá tí ọmọ tẹ̀mí mọ́ ángẹ́lì tí ó máa bọ́ ọ ángẹ́lì tó máa fi ohun ayọ̀ fún ẹ lọ́wọ́ ángẹ́lì tó lọ́wọ́ máa lò fún ọ ebi ò pẹ́ ní orí èyàn tó lọ́wọ́ fẹ́ lò fún ọ ṣùgbọ́n èyàn tó lọ́wọ́ máa lò bí ángẹ́lì fún ọ ẹ̀mí mímọ́ máa gbé ọ pàdé rẹ elijah fúnra rẹ ebi pa kò rí ohun tó máa jẹ olúwa sọ fún pé máa lọ sí ìlú báyìí ìlú sarabat máa lọ síbẹ̀ mo máa pèsè ẹnìkan sílẹ̀ ẹ kíyèsí elijah ebi pa òun náà ní ohun tó máa jẹ olúwa ló ń gbé máa lọ sí ìlú báyìí yẹn ni pé bí èèyàn bá gbé ọkọ̀ ní ọlọ́run ọlọ́run á máa ṣí ilẹ̀kùn àánú fún èèyàn yẹn ni pé bí èèyàn bá gbé ọkọ̀ ní ọlọ́run ọlọ́run á máa ṣí ilẹ̀kùn dúróore fún èèyàn ẹ̀yin tẹ́ ń wò mí tó ń ṣí ẹ program yìí ìjì ọlá adé ọlá olúwa yọ̀ mẹ́fẹ́ adé ṣayọ̀ mo sọ ọ́ ní orúkọ tí bàbá tí ọmọ tẹ̀ mímọ́ bí o ṣe ń ṣí ẹ program yìí ibikíbi tó ti ń wò mẹ́ ohun tí mo sọ tó lọ ní kí n sọ ni pé ẹn
adamu adamu ti aye fi o si inu yi adamu to wa kaya kasa kaya ba awu olohun fa o jade o fa egun to sise si ayan mo re owo olohun gbe subu ba o fa egun kaya kasa kaya ba to sise lo di si ayan mo re akimode imode ayo mo so sinu aye yi o o fa egun ti ki je ki eyan bi owo lo laarin awujo o fa egun ti ki je ki eyan ba egbe gbe laarin awujo o fa yen jade be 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 ma je mu ise ti ki je ki eyan ba egbe gbe o je ememe ma fa jade fa gba yi fagba yi tobi ma si apo na re ko ma sami bo se wo bi o fagba yi tobi tobi lo ba ma si apo ga mi ko de type ami le meje mo so de o ko ti mo ba ti o mo te mi mo o mo ti mo so de pe e gun ti o do de lo bi awon omo akunrin ni ran ta ti bi o ti ki je ki won o ni elo pe nibe e gun ya jade o wa nu o ya wole pada o wa e gun ko jade awa egun ko jade awa mi ko wole pada awa mi ko wole pada se pa ola ibi bi ta ti wo mi mo so ni o wo ti mo ba to mo te mi mo oluwa ni ki so fun gbogbo eyan to wo mi to nsami yi ko ma fi owo e ma tap ami me so pe o fi owo yen tap ami anti gloria e tap ami yen oluwa ni ki so fun gbogbo eyan to wo mi wi pe awo ti won fi tap ami yen owo yen ma gba na tayo awo to fi tap ami yen awo yen ma gba leta yi awo to fi tap ami yen awo yen ma gba owo ayo awo to fi tap ami yen awo yen ma gba kokoro ola awo to fi tap ami yen awo yen ma gba leta gedeje e pariwo gbogbo eyan to fun mi to de n gba mi o ma je mu ti sise lodi si ayo mo ti mo gbe waye e kiyesi bi eyan ba gbe ayo mo waye o bí má jẹ̀mú kan máa ń takò kò kí ń jẹ́ kí má jẹ̀mú yẹn wá sí ìjẹ́ kẹ́mi fágbé mi rọ́ bí o ṣe ń tọ́pù àmì yẹ tó o dẹ̀ ń ṣe program yẹn tó o invite àwọn èèyàn ìlú tó o wà yẹ agbègbè tó o wà gbogbo ohun tí mo sọ ni pé ọwọ́ àánú tí ẹ takò ògbàgbé ní ìran yín olúwa máa gbèrè ọlọ́wọ́ ọwọ́ àánú tẹ́lẹ̀ kẹ́kẹ́ olórí olúwa máa gbèrè ọlọ́wọ́ àǹtí gloria ẹgbọ́n mi máa ṣí ẹ̀rẹ̀ kẹ́ẹ̀dẹ̀ máa tẹ́ẹ̀pà mí ọwọ́ tá a fi tẹ́ẹ̀pà mí yẹn ọwọ́ yẹn ṣókò ní mu lójijì ṣókò ní mu ọwọ́ tó fi tẹ́ẹ̀pà yẹn ṣókò ní mu lójijì má jẹ̀mú ṣókì nínú ayé rẹ̀ ẹ̀jẹ̀ jésù ó parẹ́ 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 akímọ̀dé ìmọ̀láyọ̀ ẹni ẹ wà nínú stúdíò mo sá bí orúkọ tí mo bá ti ọmọ tèmi mọ omi tó o máa ṣe jáde yìí ó máa kéde ògo yìí káyà kàṣùbà omi tó o bá ṣe jáde yẹn ó máa kéde ògo yìí bí a bá ti ń ṣe tẹ́lẹ̀ tí ẹ rí ọlá pẹ̀lú rẹ̀ bí a bá ti ń ṣe tẹ́lẹ̀ tí ẹ rí ìgbéjà pẹ̀lú rẹ̀ àbí omi tó o bá ṣe jáde yìí mo sọ ni orúkọ tí mo bá ti ọmọ tèmi mọ ọwọ́ àánú máa jíjẹ fún yín olùwà lọ́wọ́ tẹ́ ẹ nílò tó máa ti iṣẹ́ yẹn nídìí olùwà kò gbé jíjẹ sí ọ ẹ̀yin tẹ́ ń wò mí máa ṣí ẹ program yìí àárín ọlá olúwa ṣeun àárín ọlá olúwa ṣeun olúwa ní kí n sọ fún ẹ o pé má jẹ mú bàtà ègún ìdílé tó wọ ọwọ́ iná ọgùn adàlùbà ègún ìdílé bí èèyàn bá ti kọ́ bàtà ègún ìdílé sọ̀sẹ̀ àti bí ọ̀nà lọ ó máa ń le díẹ̀ má jẹ̀mú yẹn ẹ̀jẹ̀ jésù ó fi náà bọ̀ dànù bẹ́ẹ̀ elijah kò ní ohun tó máa jẹ́ o ṣùgbọ́n olúwa sọ fún pé máa lọ sílùú báyìí tó yẹ kóhun ti pèsè ẹnìkan sílẹ̀ fún ó ní máa lọ sílùú báyìí tó yẹ kóhun ti sílẹ̀kùn ọlá sílẹ̀ fún ẹ̀yin dá ń wò mí ó ní ọlá sílẹ̀kùn ọlá fún ọ ẹnìkan wà tó lóhun ti yàn tì pé ilé ayé tó wá yìí òun lòun fẹ́ lò láti gbé ọdìdé ṣùgbọ́n ẹ̀ tí ìpàdé láyé bóyá tó mọ̀ wà ní rock location àbí torí pé o tí ì rí ẹni yẹn àbí torí pé ìwọ àtẹnuyẹ tí ì kọ́nẹ̀tì ara yìí mo sọ bí wo di ọlọ́run aláàánú
mwa ona ore ta yo ma ninu adu to wa yi bi pe ohun lo ma fa lowo soke o ya lo ma pade re o ye ko ma ta pa mi o ma ta pa mi e ma ta pa mi e omo woli ise mo se je ma dide ninu ise mo se te ti npo mi te npo mi ohun ti mo so re bi e laija bi mo ba ni ohun lo mo tele ṣùgbọ́n tí olúwa sọ fún pápá lọ sí ìlú sam sí ìlú sam tí bẹ́ẹ̀ máa pàdé aláàánú níbẹ̀ ó pàdé ọkọ yìí ní ìlú sàmọ́tì ó pàdé ọkọ yìí ẹ kíyèsí ó kúnyẹ òde tí òun náà tí ìmọ̀ ohun tó máa jẹ o ṣùgbọ́n ìgbà tó débẹ̀ ó sọ ọmọ òpó pé bíbélì fi yé wọn pé ó kúnyẹ ń ṣa igi méjì tó máa fi jẹ oúnjẹ tóun àtọmọ rẹ máa jẹ ìgbàgbọ́ tí wọn ni pé káwọn jẹ oúnjẹ yẹn kí àwọn kú lórí pé wọn rí aláàánú mọ tẹ́lẹ̀ wọn ti gbà pé ó ti tán fún àwọn mo sáábì wo lọ lọ mu gbogbo èyí tẹ́ ẹ ti rò wípé ẹ ti gba kámú pé ó ti tán fún yín bẹ́ẹ̀ lè rí àánú mọ pé ó ti tán fún yín pé ẹ ti gbàgbọ́ ìgbàdúrà kò sí ìrànlọ́wọ́ olúwa ní kí n sọ fún ẹ pé ìrànlọ́wọ́ ọlọ́run máa dìde fún ọ ìrànlọ́wọ́ ọlọ́run ó máa dìde fún ọ ìrànlọ́wọ́ ọlọ́run ó máa dìde fún ọ ẹ kíyèsí o ẹláìsà ó sọ fún àwọn ọba yẹn pé ó sọ fún àwọn ìdí yẹn pé ẹ fọkàn balẹ̀ pé ó wọ́n sọ́wọ́ òun pé ní ìwò yóò ọ̀la mo wà nínú ìwé ìwé ọ̀la second king chapter number 7 verse 1 to 8 second king chapter number 7 1 to 8 ẹ kíyèsí ẹláìsà ó sọ fún àwọn ará ìlú àti ọba pé ẹ fọkàn balẹ̀ o ẹ̀yin ti gbà pé kò sí mọ́ pé ṣùgbọ́n ní ìwòyí ọ̀la káyọ̀ tẹ̀sán kàbà pípa olóńgbò ńgbà ó máa ta ìyẹ̀fun ní ṣíkẹ́ẹ̀lì kan ní ẹnubodè samaria àwọn kan wà bíbélì ní fi yé wa pé àwọn kan wà tó jẹ́ pé àwọn ni wọ́n wà ní ni wọ́n fi ara ti ọba àwọn ìjòyè méjì wọ́n sọ pé kò lè pọ́síbù pé báwo lọ́nà ṣe bá ṣe pé àwọn tí wọ́n rí oúnjẹ látọjọ́ yìí àwọn tí wọ́n rí ọláńkó lọ́jọ́ yìí olúwa ní kí n sọ fún ọ ọwọ́ tó fi ń tàpọ̀ àmì yìí ó máa bẹ̀rẹ̀ sí ní máa rí àánú gbà ọwọ́ tó fi ń tàpọ̀ àmì ó máa bẹ̀rẹ̀ sí ní máa rí ọ̀la gbà bí o ṣe ń ṣí àpọ́gàmù yìí àánú ọlọ́run kó báyé rẹ̀ pàdé ó mà ní ṣẹ́wù àwọn kan máa ń ṣẹ́wù ẹgbẹ́ o bí kò bá sí nǹkan lọ́wọ́ wọn àwọn kan máa ṣẹ́wù àbúrò bí wọ́n bá rí ohun ayọ̀ kójọ ó ní ṣẹ́gun ẹgbẹ́ ó mà ní ṣẹ́gun ẹgbẹ́ nínú 2020 yìí ó máa pè ọ́ sayọ̀ ẹnu 2020 ó máa pè ọ́ sayọ̀ mo gbàdúrà fún adéjùmọ̀ ṣeun ohun tí mo sọ rèé ibikíbi tó o ti ń gbọ́ mi adéjùmọ̀ ṣeun o lọ́ ní kí n sọ pé aṣọ ìgbèkùn tá a fi wọ̀ ọ́ aṣọ ìgbèkùn ọwọ́ àánú bọ́dà nù aṣọ ìgbèkùn ọwọ́ àánú bọ́dà nù aṣọ ìgbèkùn ọwọ́ àánú bọ́dà nù olóòdì bá ìránṣẹ́ yẹn wà nínú ìgbèkùn ìránṣẹ́ yẹn wà nínú ìgbèkùn adéjùmọ̀ ṣeun ó wà nínú ìgbèkùn ó wà nínú ìgbèkùn ó wà nínú ìgbèkùn ìgbèkùn tó wà ọwọ́ àánú fà á jáde ọ̀nà kọ̀yà alábí lẹ́yìn mo gbàdúrà fún yín bíbí tá a ti ń wò mí o ọmọ ayọ̀ tẹ́ ẹ nílò tẹ́ ẹ fi máa rìnrìn àjò 2020 olúwa gbélé yín lọ́wọ́ àwọn ìjòyè yìí wọ́n sọ wípé ẹ̀mí mímọ́ o kábíyèsí ẹlẹ́dùnmọ́rin ṣe pé adéjùmọ̀ ṣeun ó wà nínú sẹ́ẹ̀lì báyìí mo sọ olúwa fi yé mi pé ó wà nínú ìgbèkùn ìgbẹ́ni fún òjíṣẹ́ tàbí ọba fún ọ̀dọ́ bá sọ nípa ẹ̀rọ olùwàlọ́ pé ó wà nínú ìgbèkùn wọn bí aṣọ tí wọ́n fi wọ́ ẹni yẹn sọ fún mi pé ó wà nínú sẹ́ẹ̀ ọwọ́ àánú ó máa fà jáde tí bá ti ṣe tọ́ ẹ máa pè mí mo máa gbàdúrà fún èèyàn 50 ká èèyàn 50 máa gbàdúrà fún olùwàlọ́ kí n pàṣẹ sínú ọgbọ́n tó fi ń tẹ̀ fà mí yẹ pé ọwọ́ yẹn máa rí owó kójọ ọwọ́ yẹn máa rí ọlá kójọ gbogbo mẹjẹmú yẹn olúwa ní kóhùn máa mú kúrò ẹni bẹ́ẹ̀ ìránṣẹ́ yẹn wà nínú sẹ́ẹ̀lì
awa anu ma fa jade to ba ti to tan be be ma pe e be so pe e pe e na e pe do awon to ma pe wole ti nkan ma so aso tele meje sinu aye re ni love yi oladige igbadu fun eyan 50 won ma igbadu e fun eyan 50 sugbon me so pe o pelu awon 50 yen o ma pe so the number yen number to nwo lori to display number to nwo yen ni wa to ba bi o ma pe so bi 08078697619 08078697619 mo ma gbadura fun eyan 50 akoko ti won ba pe mi o igbekun ti won se le wa owo anu fa jade kokoro ta fi ti o mo le ka yo go somo to ni owo ni de ko bi ona lo awon awon ki ngba ke yan bi ona lo kanire ibi kibi ta ti wo mi ohun to lo ni ki so fun yi re kanire ohun to lo ni ki so fun yi re ohun to lo ni ki so fun yi re akaba te mu ti won fe ke doke akaba te mu ti won fe ke doke owo anu wa gbe yi doke kaya mommy mi ye la patrona mommy mo so bi o di olodun o ilu ta ti wo mi ji agbegbe ta ti wo mi ninu osu ta wa yi ninu odun ta wa yi e ma ko ire oko wa le ilu ta ti wo mi yan mami omo oni ku mo yi lowo ibi ta ti wo mi yan e ni sukun ninu odun yi o ni safo omo ninu odun yi aye o ni fi egba fu oloja ninu odun yi oja mu ikoro ko ni fi aye yi mo so lati oni lo ma je mu ikoro ko ni wona aye yo maje mu ikowo oluwa mu jade ajayi david oluwa seyi e pelu awon to ma share program yi e pelu e ko type at me le meje ka de share program le meta ajayi david oluwa seyi olarige somo yi olarige somo yi ala anu ta yan ti yi to na wo ni ko to wo ni se awo anu dide o na pade le o seyi la anu sẹ́gun jimbati ọ̀gá mi sà dáadáa ẹ ti ń gòkè ọ̀làdígí sọ fún ẹ o sẹ́gun jimbati ọ̀làdígí sọ fún yín bẹ́ẹ̀ bá lè tẹ́ẹ̀pà mí tẹ́ẹ̀dẹ̀ sí ẹ púrọ́gàmù ìdàmẹ́ta ọ̀làdígí sọ fún yín pé ó mú ibi ayọ̀ tẹ́ fẹ́ dé tẹ́ tí ì dé ọlọ́mọ àgbẹ̀ yín dẹ́bẹ̀ sẹ́gun jimbati mi bá jẹ́ wòlí ọlọ́run ní tòótọ́ aláàánú kan ṣoṣo tẹ́ ẹ nílò káyọ̀ kàṣán kàìmà aláàánú kan ṣoṣo tẹ́ ẹ nílò tí ọ̀nà wọn fi là fún yín ẹ lọ máa pàdé rẹ̀ aláàánú tó nílò ṣẹ́gun jimbati ó máa jẹ́ èèyàn láyé wo bí ọlọ́dígí sọ́gbà pé àwọn kan dìde wọn fẹ́ gbé ọṣubú o àwọn kan dìde wọn fẹ́ gbé ọṣubú ọwọ́ tó lóun máa gbé ọṣubú ọwọ́ yẹn máa jà wọ́n bẹ́ẹ̀ ẹnikẹ́ni tó bá lóun máa dìtẹ̀ rẹ̀ wo bí àwọn kan wà pé wọ́n bá ti rí gbé nǹkan dáadáa fún ẹ wọ́n ṣoògùn wọ́n dìtẹ̀ wọ́n gbógun bàbá yìí pé ogun yẹn ò jà ọ́ pé ogun yẹn ò mú ẹ àwọn wọn kó àwọn jọ ohun tó máa ń ṣe ni pé ọmọ ń bàyàn ní orúkọ jẹ́ o má jẹ̀mú ẹnikẹ́ni tó lóun máa jà ọ́ pọ̀ ẹnìyẹn iná gbé sọ̀rọ̀ ẹ̀mí bọ́ lára awúrẹ́ níbẹ̀ ẹnìyẹn ẹ̀mí bọ́ lára awúrẹ́ níbẹ̀ ẹ máa ṣí ẹ̀ program yìí ìwọ yẹn ni mò ń bá wí o ìwọ tó ń ṣí ẹ̀ program yìí ọwọ́ tó fi ń ṣí ẹ rẹ̀ ó mà ní fi gbọ́mọ sí ọwọ́ tó fi ń ṣí ẹ rẹ̀ ó mà ní fi gbọ́mọ sí ọwọ́ tó fi ń ṣí ẹ̀ program yìí ó mà ní fi ọwọ́ yẹn sunkún ọwọ́ tó fi ń ṣí ẹ̀ program yìí ó máa gba kọ́kọ́rọ́ ọ̀la o ọwọ́ tó fi ń ṣí ẹ̀ program yìí ó máa gbé ọmọ ayọ̀ dúró ọwọ́ tó fi ń ṣí ẹ̀ program yìí ó máa gbé ìjókòó ayọ̀ fún ọ ọwọ́ tó fi ń ṣí ẹ̀ program yìí ó máa pèsè oúnjẹ ayọ̀ fún ẹ ọwọ́ tó fi ń ṣí ẹ̀ program yìí ó máa pèsè owó ńlá owó ayọ̀ ó máa pèsè rẹ̀ fún ẹ láti òní lọ ní orúkọ tí bàbá tí ọmọ tẹ̀lé gbọ́ ọdún ògún nìyà láti mọ sọ bí wọ́n dà lọ sí ayé yín o àánú tẹ́ ẹ nílò oorun àgbẹ̀lẹ̀ yín lọ́wọ́ láti má jẹ̀mú àìsàn káyé nǹkan lọ́kàn bàbá má jẹ̀mú àìsàn láti ògún nìyà olú ògún nìyà mo sọ ọ bí wọ́n dà lọ́wọ́ sínú ayé yín láti olú ọdún kí n sọ fún yín sàn má jẹ̀mú àìsàn ìtọ́lẹ̀ mú ẹ̀mí lọ ẹ̀jẹ̀ jẹ́ sùn ó pa á dẹ́bẹ̀ láti nínú
ṣùgbọ́n lọ máa gbàdúrà olárìkà lọ máa gbàdúrà olárìkà lọ máa gbàdúrà má jẹ̀mú àìsàn olú akọ́mu kúrò gbogbo ẹnikẹ́ni tó ń retí kẹ́kẹ́ ṣubú ó yẹ ẹ̀mí mímọ́ ó pàwọ́ ẹni bẹ́ẹ̀ má gbá bàmí yẹn kó máa ṣàmí ẹni tó ń wò nígbà kó omi ọlá lò láyé ẹni tó ń wò nígbà kó omi owó lò láyé ẹni tó ń wò nígbà kó omi kó jí ìyìn láyé ẹ̀mí mímọ́ ó yẹ áńgẹ́lì yìí kú kó lọ máa kéde owó ẹni bẹ́ẹ̀ olùdókòwò ti sọ fún gbogbo èèyàn tó ń wò mí ẹ̀yin dẹ́ ń ṣí ẹ̀ program tó dẹ̀ ń tẹ̀pà mí ó ku ìṣẹ́jú márùn-ún ó máa máa pè wọlé pé sórí 08078-6976 bí a ṣe wà ní láàbù yìí lọ́dọ̀ ni kí n gbàdúrà fún èèyàn ẹ̀yin tẹ́ ẹ bá kọ́ pè yẹn ohun tí mo sọ ni pé gbogbo olóore tó gbàgbé yín tí kò ràn yín lọ́wọ́ olóore tó gbàgbé yín tí kò jẹ́kẹ́ tí kò tiẹ̀ dìde fún yín olóore tó gbàgbé yín tí kò ṣílẹ̀kùn aláṣílẹ̀ fún yín ẹ máa bẹ̀ sí lọ máa pàdé rẹ̀ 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 ọlọ́run ṣọ̀fà bí àwọn kan bá wá sí láyé yìí tí wọn rí èèyàn tí wọn jẹ́ èèyàn láyé bí àwọn kan bá wá sí láyé yìí tí wọn ní ẹnu ọ̀rọ̀ àwọn kan wá sí láyé wọn dẹ̀ ṣiṣẹ́ wọn máa ṣiṣẹ́ nídìí rẹ̀ ẹ̀yin tẹ́ ń wò mí yìí ó máa jẹ́yàn o ẹ̀yin tẹ́ ń wò mí yìí ẹ máa jẹ́yàn ẹ̀yin tẹ́ ń wò mí yìí ẹ máa dìde láyé nínú oṣù yìí ẹ wò mí àwọn tó ń kó àjọ tọ́lá ó pé ìṣubú rẹ làwọn wá àwọn kan wà ìṣubú èèyàn lọ́ máa ń wá ti wọn bí èèyàn ṣe fẹ́ ṣubú lọ́ máa ń wá o adéwọ̀nkẹ́ òdúyọ̀bọ olùdarí ń sọ fún ẹ pé gbogbo ohun tí o bá dáwọ́lé nínú oṣù yìí ó máa yọrí sí rere o má jẹ̀mú ike olùwànúgbé òpíndéba gbogbo ohun tó ń fa tí ọkàn rẹ ń dàrú òpíndéba ìrònú yẹn òpíndéba ọlá ó máa dìde fún ọ àwọn tí wọ́n kó ra jọ tí ó ní ó dìgbà tí o bá ṣubú káwọn tó padà àwọn tí wọ́n dì tẹ́lẹ̀ tọ́jú bí àwọn ọba tí ìbí ẹ ṣubú àwọn ò ní padà owó àwọn èèyàn bẹ́ẹ̀ ilẹ̀ dáná gbé wọn mi o gbogbo àyín tẹ́ ń wò mí tẹ́ ń ṣí ẹ program mi tó dẹ́ ń tẹ́pà mí kò máa tẹ́pà mí kọmíṣọ̀ pé o pè orí ọwọ́ fi tẹ́pà mí mi ò fẹ́ mọ bí tó o ti ń wò mí mi ò fẹ́ mọ bí o ṣe jẹ́ mi ò fẹ́ mọ owó ohun tó o ṣe olùdókòwò pé ó wọ́n yẹ pé kí èèyàn máa sáré kó tó sanwó sukùl ọmọ ìpínyẹ òpin ti dé báyìí báyìí mi sọ ohun tẹ́pù ẹ̀ máa tẹ́pù àmì kò dẹ̀ máa ṣí ẹ̀ rẹ̀ bó bá ṣe ń tẹ́pù àmì kan ṣí ẹ̀ lẹ́ẹ̀mẹta bó bá ṣe ń tẹ́pù àmì lẹ́ẹ̀mẹta máa ṣí ẹ̀ lẹ́ẹ̀mẹta olùdarí bó bá ṣe ń ṣí ẹ̀ rẹ̀ ọwọ́ tó fi ń ṣí ẹ̀ rẹ̀ yẹn àánú máa dìde fún ọ ọlá máa dìde fún ọ ẹgbẹ́ mi o Elijah nígbà tó sọ fún àwọn ọba yẹn àti àwọn ìjòyè yẹn mistobi adélajà ọ̀nàmẹ́bù ilẹ̀kùn ọlá ó ti ṣí fún yín ayé òní tì í mistobi ẹ kọmíṣọ pé ẹ pẹ̀lú àwọn tí wọ́n fi ọwọ́ tẹ́ẹ̀pù àmì tí ẹ dẹ̀ ṣí ẹ program yẹn ohun tí mo sọ tó lọ ní kí n sọ fún yín rèé bí a bá rí èèyàn tó ní máa bì yín ṣubú ẹ̀mí mímọ́ máa pa owó ẹni bẹ́ẹ̀ ẹ kíyèsí o ẹni tó bá lóun máa gbé yín ṣubú ẹ̀mí mímọ́ máa pawọ́ ẹni bẹ́ẹ̀ mo sọ láti òní lọ yẹtúndé ọmọbẹ̀mí olùdarí ní sọ́mọ́ ẹ̀ bá lè ṣàmí ohun tí mo sọ rèé mo sọ bí wò ó di ọlọ́run sínú ayé rẹ ibikíbi tó o ti wò mí ẹ̀yin tẹ́ ń wò mí yìí tẹ́ ń tẹ́bà mí tẹ́ ń ṣí àmì ọwọ́ àánú ó máa bá ayé yín pàdé kọ́kọ́rọ́ ègún àjèjì ká lọ́kàyà lọ́kàyà bàbà kọ́kọ́rọ́ ègún àjèjì kó fi ayé yín lẹ̀ máa tẹ́ẹ̀pù ẹ̀ kó o dẹ̀ máa tẹ́ẹ̀pù àmì máa ṣí ẹ̀ rẹ̀ ìyìn ọlá ẹ̀mí ọlá gòńgò olùdarí sọ fún ẹ o èmi ọba mi tó ti wò mí ṣùgbọ́n ohun tí mo sọ rèé kọ́kọ́rọ́ tí kì í jẹ́ kí àwọn ọmọkùnrin borí nìran yín ìwé àkọsílẹ̀ ibi tí kì í jẹ́ kí àwọn ọmọkùnrin kí wọ́n dìde ìyàn ọlá o ẹ̀mí ọlá gbọ́dọ̀ mo pàṣẹ dé orúkọ tí bọ́ bá ti ọmọ tẹ̀ mímọ́ iná olúwájú ìwé
akosile yan iwe ta akosile wi pe lagbaja obo lagbaja oni je eyan laye odun o fa iwe yaya be ohun to ba se ninu odun yi o ma ja si ayo ohun to ba se ninu odun yi o ma ja si ola eyin ta ba fe pe mi e pe ni si olodun din gbadu ofun eyan 50 eyan 50 me so pe o pelu ni life ta jo wa yen o bo se wo mi wa pe wole ma de ma bo ba se pe wole yen bo ba se pe wole ma de ma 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 gbadu ofun eyan 50 akoko to ba ko pe ni fe gbadu ofun pe sori 08 7869 7619 olodun din gbadu ofun awon to ba pe eyan 50 to ba ko pe wole ni ma gbadu ofun eyan 50 to ba ko pe wole ni ma gbadu ofun eyan 50 to ba ko pe wole ni ma gbadu ofun eyan 50 to ba ko pe wole ni ma gbadu ofun ko ma pe ko ma pe ma pe ma pe 08 7869 7619 bo ba tin pe mi olodun din gbadu ofun ma de sa so tele sinu aye re e da wo to ma sole leyin yen e kiyesi owo o je ohun to da ninu aye o owo o je ohun to da ninu aye beyan ba wa si laye ti ko ni owo ko ni ola. God bless you, sir. God bless you, sir. God bless you, sir. God bless you. Mo wi pe awon eyan nje yi si awon eyan wo li yen. God bless you, sir. God bless you, sir. God bless you. Hello. Yeah, hallelujah, ma. Yeah, Olorun anu ko dide fun yin o. Emi mimo ko dide fun yin o. Igbega ta nilo o ya e lo ma gba eyin le ni akoko to ko pe ni awon 50 olodun kin so fun yin bi ba je wo di olodun ni to ta ohun to lo ni kin so ni pe owo ta fi to pa mi de be tu fi pe yi owo yen ma gba leta jo anti olodun kin so fun yin ma e lo gbadua ba ta obu ti ya yin wo ku te wo sesa ina ko bodanu mo so bi wo di olodun ma je mu yen e da de su pada mi lara yin o fa ajoji ti n sise si ayanmo yin owo anu olorun ko gbada mi o fa ajoji ti n sise sinu aye yin ina oluwa ko jo re jesu oluwa wa tabase to pe mi leta. God bless you, God bless you, God bless you. Hello, hallelujah, sir. Ki lo nko yin bo le ti pe sir baba lati kaduro te ti pe yen aadu ko dije fun yin ohun ti ayin kojo sinu ada ni ilu te wa je olo so pe e n sise sugbon e n jiya bi e n fi e n sise sugbon e n sise lowo sa olo ni pe ona kan la sile fun yin te to tele sa dede ni ona yen di o aba awon ba ni ki so fun yin sa ona to di o ma la ona to di o ma la ona to di o ma la mama ẹlọ gbàdúrà olórí bí a gbàdúrà máa jẹ mú ìkòwò tí ń bẹ nínú àjọmọ mẹ olórí bí máa jẹ mú kan wà nínú ibi tá a ti bí yín máa jẹ mú ìkòwò ni olóṣìṣẹ lòdì sí àjọmọ yín máa jẹ mú ìkòwò tó ń ṣiṣẹ lòdì ẹgbẹ jésù yí padà ó sọ di àjọmọ èmi ò mọ mi tá a ti bí yín o ṣùgbọn olórí mi bẹbẹ bá ti ní ìdùnnú bí ẹ bá ní ìdùnnú láàrin bí ọsẹ bí mẹta bó bá tún di bí ọsẹ mẹrin ìkọwà tún wá gbogbo kan tún dàrú ohun tó dàrú ọdún wa tún ṣe bẹ́ẹ̀ tá a bá ti parí program ẹ pè padà. God bless you, hallelujah. Kí ló wá yín mọ́lẹ́tí ń pè? Hello, ẹ̀yin tá ń wò mí mo sọ ó máa bá àánú pàdé prince adeneye olúwa ṣẹ́gun ayọ̀mídé mo sọ fún bí olúwa ṣe ní kí n sọ fún yìí rèé o mo sọ bí májèwò ó di ọlọ́run ní tòótọ́ prince olábíyẹmí pé èmi ò mọ mi ìmọ̀ wuyẹ o ṣùgbọ́n mo rí yín pé adé yín ní adé kan mọ́ ọ́bẹ̀ gbọ́dọ̀ kí ló fà á kí ló kí ni adé yìí ní mí ní ìfún ọ̀làyọ̀ pé oyè kan bọ̀ fún yín tọ́wọ́ fi yín jẹ olúwa ní kí n sọ fún yín ó máa kéde ògo yín jáde oyè mi mọ̀ láàrin ẹgbẹ́ bíi láàrin àdúgbò àbí láàrin ìgbìmọ̀ wọ́n fẹ́ fi yín jẹ oyè kan olóbìyẹ mi pé wọ́n máa fi yín jẹ oyè yẹn ògo dẹ̀ máa bú jáde láti òní lọ kọ́kọ́ wọ́n tẹ́ ẹ nílò ó yá ẹ lọ máa gbà á. Hello, kí ló ń kọ́ yín bọ́lẹ́tí ń pè? Hello, kí ló ń kọ́ yín aleluya mọ́ yín bọ́lẹ́tí ń pè o? Hello, ẹ̀mí mi
Oluwa ibi to tin wo mi to tin gba mi mo sa Olorun kan soso to nilo to ma pa omi je oju gege Olorun ma connect wa ti e papo bayi. Hallelujah. Hello. Hello, call to Ninja call by hello. Make sure pe won pe you to ma type ami. 08078697619. 08078697619. Pe ko pelu awon 50 tin fe gbadura fun. Miss Ginikawa. Miss Ginikawa. Mo so bi wo le Olorun sinu aye yin. Anu Olorun o ma ba aye yin pade. Mr. Bobby, 08078697619. 08078697619. 08078697619. Akẹ́lọ́ bàyẹ́ pẹ̀lú àwọn 50 tí mo fẹ́ gbẹ̀rú ọ̀ fún. O máa bá àánú pàdé. Hallelujah. Hello. Ya hallelujah ma ki lo wayi bo le tin pe ma awa anu o ko dide fun yin o igbega ko dide fun yin o hallelujah hallelujah sa ki lo wayi bo le tin pe sa hello sa ibo le tin pe eh Olorun anu ko dide fun yin o. Inu ta wa ta tin gbo mi ta tin pe yen. Owo idedide ko ba aye yin pade. E pelu awon 50 to ba nige ba gbadura fun. Owo ta fi mu fun de ta fi pe. Fonu ta fi pe yen o ma be cinema pa leta do. Baba e gbadura yi e pa mi wo nibi te wa. Ma je mu idaduro ohun rere fi aye mi le. Sẹ́gbọ́n ohun tí mo sọ. Má jẹ̀ mú ìdádúró ohun rere fi ayé mi lẹ̀. Gbogbo ẹ̀yin tá ń wò mí yìí mo sọ bí wo dọ́lọ́run. Má jẹ̀ mú ìdádúró ohun rere ó máa fi ayé yín lẹ̀. Ṣé ẹ̀ program yìí kò dẹ̀ máa tẹ̀pà mí? Ṣé ẹ̀ program yìí kò dẹ̀ máa tẹ̀pà mí? Ṣé ẹ̀ program yìí kò dẹ̀ máa tẹ̀pà mí? Mo sọ láti òní lọ bàbá. Má jẹ̀ mú ìdádúró ohun rere ó máa fi ayé yín lẹ̀. Ẹ pè padà lẹ́yìn program God bless you sir. Ẹ̀yin ti gbé ti gbà nìyẹn. Ẹ ti rí ti gbà wọ́n náà lè pè oh àǹtí mi fi káyọ̀ mi Egúntúndé Egbétúndé Sàlámì JP àǹtí fi káyọ̀ a ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ yẹn ẹ ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ yẹn ayé òní dàrú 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 ayé òní dàrú. Ọwọ́ àánú kó bá yé yípadé o ibikíbi tá a ti ń pè mí o. Ẹ máa ṣàmí o bẹ́ẹ̀ ṣe ń gbọ́ mi o. Àánú tẹ nílò olúwa kó fi lé yín lọ́wọ́ o. Ògùn Ọlọ́run ó máa jẹ tiyín. Kọ́kọ́rọ́ ìjákulẹ̀ tẹ́ ẹ wà. Ẹ̀mí mímọ́ gbà dànù lára yín. Ẹ pariwo aṣọ ìjákulẹ̀ tí ayé ń gbéwọ̀n mi mo bọ́ dànù lónìí. Ẹ gbọ́ mi. Aṣọ ìjákulẹ̀ tí ayé gbẹ̀wọ̀n mi mo gbọ́dọ̀ nù bẹ́ẹ̀ ló wá rí ẹgbẹ́ padà lẹ́yìn program yìí God bless you ma. Mo sọ bí wo di Ọlọ́run Mr. Olùsọ́mi Pọ́nkú Ọlá Jerimọ́yà Tèmítọ́pẹ́ ibikíbi tá a ti ń wò mí sà aṣọ àánú Olúwa máa fi lè yín lọ́wọ́ o. It is Dami Dre Damilọ́lá ibikíbi tá a ti ń wò mí ó máa gbẹ kókóró ọlá. Èyí tẹ́ ń ṣí ẹ̀ program yìí tẹ́ ẹ fi ọwọ́ yẹn tẹ́ ẹ fi ṣí ẹ rẹ̀ tẹ́ ẹ dẹ̀ ń tẹ́pà mí. Àánú ni mo fẹ́ kọ́ Olúwa fi lé yín lọ́wọ́. Kàdá ní òní sí ọjọ́ méje ẹ lọ bá àánú pàdé. Adéjọyin Ajálé Kòkò bàbá mo sọ bí wo di Ọlọ́run sínú ayé yín. Adéjọyin Ajálé Kòkò ohun tí mo sọ rèé bí gbogbo èèyàn bá ń ṣubú nígbà gẹ́gẹ́ àti gòkè ẹ ní ṣubú. Ó yẹ kẹ́ ṣàmì sá o ẹ tẹ́pà mí yẹn. Ẹ tẹ́pà mí yẹn.
Mr. Olushami Adedoyin Ajanekoko. Bimbo Buenyo, or not even somebody, Bimbo Buenyo, I'm Shubu. Nick, I get that Tigoki. Eh, Miss Shubu, Eben Solomon, Eben, is that what shall need to do? Must not be madam worthy alone, little tongue. Be madam worthy alone, little tongue. Be madam worthy alone, little tongue. Eben, eh, I dry you, I didn't agree, oh my daddy Sibamba. Isa won se yen ma dide ogun ma faun fun won ba on to la bi so ma re eni to lo ma lo ti ise iranse yen eni to lo ma lo ti ise iranse yen emi mi ma o imi kimi to ma ko lo gbe pade e ko ma ran e lowo. God bless you. Hello, hello, ki lo ko yin bo le tin pe aha anti. God bless you ma, mo gbadura fun yin o. Emi kimi ta tin pe mi lati oni lo anu dije fun yin bi gbogbo eyan ba dide ti won je eyan ni iran yin eyin ma dide ma je eyan o anti kemi e ma sami e dada e pa ni wo lomo ke ni bi kimi ta ba wa eni mo ko lati se gbe sinu egu idile e sogo eni mo ko lati se gbe sinu egu idile. What palace you are going to be mimo bobo ma je mu ebu idile lati ori lo owo anu fa jade owo ibedide o fa jade jesu oluwa wa ta ba ti se ton e pe mi pada. God bless you sir. A ma soro lori ohun to luwa so lori eni eni wa nu sel olodun da fi ye mi pe igbekun aso ni mo ri ti won fi bo owo anu ma fa jade. God bless you ma. E gba mi eyin tan wo mi o. Ebi kimi do tin wo mi Yetunde omo be mi o ma ba anu pade gbogbo eyan e ka ni wo nibi to tin po mi. God bless you my daddy. God bless you. God bless you my daddy. Adedoyin Ajanekoko. God bless you. Olorun ke lo gbadura o. E lo gbadura dada. En to fe gbe yin subu awon ta jo sise iranse ni o. Awon ta jo sise iranse. Awon ta jo sise iranse. Won ti be ti moke won ma fe dide won ma dite ogun ite ogun ko ni bori yin mole. Ite ogun ama ditanye o eni pe mo so be o ma ditanye ite ogun o ma di won ni bo yin o nja de o ko ti baba ti a mo ti mi mo gbogbo eyan to wo mi share program yi ko ma share la kankan share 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 make sure pe o ri owo fi share program yi. Hello, God bless you. Bo le tin pe so. Hallelujah, sa bo le tin pe so ki lo ko yin. Hallelujah, sa bo le tin pe so lati jamis sir. Olorun Olorun anu ko dije fun yin o. Kokoro ire Oluwa gbele yin lowo ayomo ni o jade kuro ninu agiju tabi Oluwa ni ki so fun yin pe e pa ni wo nibi ta ti gbo mi e pa ni wo ayomo mi jade kuro ninu ebe o wa se tan se sugbon do so pe ki so fun yin ni ilu ta ni e ti wa lati ni region niyan o lo ni ki so fun yin pe ayomo o dide te gba tumo so ki ayomo mi ko dide kuro ayomo mi dide kuro ninu ipo egun to wa ebe o mo bi ta ti sise o mi o mo bi ta se ni ilu ta wa sugbon do fi ye mi pe e gbadura ayomo mi jade kuro ninu ipo egun to wa. Oluwa ni ki so fun yin ayomo yin ma jade kuro ninu ipo egun ayomo yin ma jade kuro ninu egun idile ayomo yin ma jade ninu majemu pe ki eyan ma se ko ma jo ayomo yin ma jade ninu majemu ifaseyin ayomo yin ma jade ninu majemu ekun olodun ke gbadura yin e pariwo olohun oke ninu kibi ta ti gba mi majemu ifaseyin fi aye mi le majemu ifaseyin fi aye mi le olodun ke so fun yin so bi pe e n gbiyanju lati gòkè ṣùgbọ́n e kan e n bọ́ra yín lẹ́yìn bí a bá ti ṣetán ẹ̀pẹ̀ mi padà sà láti ìlú germany tẹ́ ti pè yẹn ẹ̀pẹ̀ mi padà lẹ́yìn program yìí ẹ̀pẹ̀ mi padà lẹ́yìn program yìí ọba àwọn bá ní kí n sọ fún yín pé majemu ifaseyin tó fà kí èèyàn máa ṣẹ́gun lọ́wọ́ ayé àgbàlagbà sábàbà ọwọ́ àá.
ma ku wole e so ori owo fi taba mi me so ori owo fi si e program yi fun so onadipo mo so lati oni lo fun so gbogbo mi to si kokon ba mi lo ma gba fun so ba ni si kokon la lo ma gba fun so gbogbo mi to ba ni si kokon e gbe dide lo ma gba Alaja Aminuts Amina Adedola po Adenusi Kodri Alaja give me that thing for me that thing for me Oba awon paniki so fun yin o awon maje mu ilara e gbadan wa Alaja awon kan lara won di te won de lara yin maje mu ilara ni won ma pe o so fun yin pe awon eyan ti won lara yin to ni mi ba o gi ni ki lo nse ta ba ti jade wa ma won di te yin kini so won kan ni ki lo ko si ki lo wo olodi pe o ba ni ni lara ni maje mu eyan to ni yin lara Alaja bi won de type am mi wọlé mo ma gbàdúrà fún ẹ wọlé mo ma gbàdúrà fún ẹ wọlé mo ma gbàdúrà fún ẹ ó ku ìṣẹjú mẹwàá ìṣẹjú wa ó ku ìṣẹjú mẹwàá mo ma gbàdúrà fún ẹ wọlé ọmọ mi kò pẹlú àwọn tí mo ma gbàdúrà fún. ọba àwọn bá ní kí n sọ fún ọ ẹ wọ ọdún yẹlẹ bẹ lù ọ ẹmí mímọ o ó yà sọkalẹ o. Ẹrù ogun tí ó ń bẹ nínú ayé ọ̀nà ẹ̀ iná sọ̀kalẹ̀ ẹ̀yin tó ń wò mí olùwádìí kì í sọ fún yín o má jẹ́ ẹ̀mú ogun tí ó ń bá yé eyín jagun ẹ̀mí mímọ́ o ó fi iná sọ̀kalẹ̀ bẹ́ẹ̀. ẹ̀mí mímọ́ o ó fi ayọ̀ gbá bẹ́ẹ̀ ẹ̀mí mímọ́ o ó fi ayọ̀ gbá bẹ́ẹ̀. Ẹ̀mí mímọ́ ó fi ayọ̀ gbá bẹ́ẹ̀ láti òní lọ gbogbo ilẹ̀kùn àánú gbogbo ilẹ̀kùn ire tí a ti pa kò sì sílẹ̀ tó bá pẹ̀lú àwọn 50 olórí kí n gbàdúrà fún àwọn 50 tó bá ní àǹfààní láti pèpè wọlé tó bá ní àǹfààní láti pèpè wọlé tó bá ní àǹfààní láti pèpè wọlé wàá ní gbàdúrà fún èèyàn 50 èèyàn 50 ẹ̀yin tó bá ní orí ọ̀fẹ́ mo ti ń gbàdúrà fún àwọn tó bá ní orí ọ̀fẹ́ láti gbà pé màá ṣàdúrà fún ẹ mo ti dẹ̀wọ̀n pé lẹ́yìn èyí ó máa ní ẹnu ọpẹ́ lẹ́yìn èyí ó máa ní testimony testimony àánú ó máa dìde fún ọ kọ́kọ́rọ́ ire ó máa gbà gbogbo májèmú tí kì í jẹ́ kó o bá ẹgbẹ́ pé yẹn ó máa fi ayé rẹ lẹ̀ ẹ gbọ́ dáadáa àwọn ọba yẹn wọ́n ti believe pé kò lè possible nígbà tí Elisha sọ bẹ́ẹ̀ o hallelujah hallelujah sir God bless you sir kọ́ ibo lẹ́sìn mi sir ok ọlọ́run àánú kó dìde fún yín sir ọwọ́ ìgbé dìde kó bá ayé yín pàdé ọwọ́ àánú kó bá ayé yín pàdé tàbí ebigibi náà ti ń pè mí olùwádìí kì í sọ fún yín o ní pé má jẹ mú ogun tá a tẹsẹ̀ bọ̀ ẹgbẹ́ dára má jẹ mú ogun tá a tẹsẹ̀ bọ̀ pé olúwa fi àánú mú mi jáde bẹ̀ èmi ò máa tí ẹ̀ dojúkọ ṣùgbọ́n lọ́wọ́ fi yé mi pé ẹ ti ẹsẹ̀ bọ́ ohun kan ogun sì ló sì jẹ́ fún yín ẹ ti ẹsẹ̀ bọ́ nǹkan kan kò fi ọkàn yín balẹ̀ kò fún yín ní ìfọ̀kàn balẹ̀ olùwádìí sọ fún yín pé ẹ gbàdúrà má jẹ mú ogun tí mo tẹsẹ̀ bọ̀ ẹ̀mí mi ò fi àánú fà yín jáde olùwà máa fi àánú fà yín jáde ẹ̀yin tá a wọ̀ mí olùwà máa fi àánú fà ọ́ jáde gbogbo ìdáwọ́lé yín nínú ọdún yìí ọba àjàsí ayọ̀ ogun yẹn ẹ̀mí mímọ́ dáná sùn bẹ́ẹ̀ b
fa ti ko je ke ri okelu emi mi lo dano so na program ye pe bi pada ma ti gba do afun yin la program God bless you sir God bless you sir awo bi sir Elisha wi pe ni iwo yi ola o ma ta iyefun ni sikeli kan awon ijoye eni ti oba to fi ara ti oba ko believe ora ni kin sa so tele sinu aye gbogbo yin te npo mi fomilola ogunjimi fomilola ogunjimi ibikibi to tin gbo mi ibikibi to tin wo mi anu to nilo to fi ma rin ajo yi olua ma gbe le olowo anu to nilo to fi ma je eyan laye olua ma gbe le olowo o ku seju marun layin seju marun ye ora ni kin sa so tele meje sinu aye gbogbo eyan share program yi share program yi share make sure ko pelu to ma share share ko de ma tap share ko ma tap mi share ko ma tap mi gbogbo bi ta ti wo mi e lo ba ire pade e lo hallelujah ibo le tin pe aja e mi mi mo ko dide ran lowo fun yin o mami ibi gibi dan si e ba nu pade angeli owo ko ba aye yin kade angeli ola ko ba aye yin pade ala anu te nilo te tin woju e ola lo pe tin woju e nikan lati jo to ti pe e tin bere anu lowo re o kan promise o kan fail ola so pe ala anu to wa gbe ni je fun yin ti ko ni ti God bless you, man.
ẹwọ bí ọwọ́ àjèjì jáde lára mi aṣọ ìṣẹ́ tí ayé wọ̀ mí iná fayadadanu iná fayadanu aṣọ ìṣẹ́ ẹ̀yin dá wọ̀ mí ó kù ìṣẹ́jú méjì ó kù ìṣẹ́jú méjì bó bá sì ní àǹfààní àti kọ́ọ̀lù pé mo máa gbàdúrà fún ẹ wọn á rí gbàdúrà fún èèyàn 50 bí a ṣe ń wo báyìí ṣùgbọ́n máa táìpà mí ọwọ́ ìyẹn bí o ṣe fi ń táìpà mí o máa bá nípàdé ó dúró ní kí n sọ fún gbogbo èèyàn àwọn ọba ò bìlíìfù àwọn ìjòyè ò bìlíìfù pé oúnjẹ máa ṣẹlẹ̀ nílùú samaria ṣùgbọ́n ọlọ́run ṣe ìyanu ọlọ́run ṣe ìyanu ọlọ́run ṣe ìyanu mo sọ ní orúkọ tí mo bá tí ọmọ tẹ̀mí mọ́ mo pè yín tẹ́ ẹ wà láàfù yìí tẹ́ ẹ ń wo láàfù yìí tí ẹ dẹ̀ ń ṣàmí máa tẹ́ ẹ̀fà mí nísìnyí máa tẹ́ ẹ̀fà mí láàrin ìṣẹ́jú méjì yẹn máa tẹ́ ẹ̀fà mí kó dẹ̀ máa ṣí ẹ̀ ọwọ́ tó fi ń ṣí ẹ̀ pamọ́ ìwọ gbọ́ngàn ni mò ń bá wí o aṣọ ìṣẹ́ ẹ̀mí mímọ́ bọ̀dànù bàtà ìṣẹ́ nínú ayé rẹ ẹ̀mí mímọ́ bọ̀dànù ìyàrá ìṣẹ́ bá gbé ọ̀pamọ́ sí ọwọ́ àánú fà ọ́ jáde ọwọ́ agbára ìdílé tí ń lo ayé rẹ láàmú ọwọ́ yẹn gbiná sẹ́nu aṣọ ẹkún tó wọ̀ ọwọ́ àánú gbàdánù aṣọ òkùnkùn tá a fi bọ̀ ọwọ́ àánú gbàdánù aṣọ ìdààmú tá a fi wọ̀ ọwọ́ àánú gbàdánù má jẹ̀ mú ẹkún ìran rẹ afà ọ́ jáde ìwé ìkorò tá a kọ orúkọ rẹ sí ní ìrọjí afà ọ́ jáde ìwé ìfàsẹyìn tá a kọ orúkọ rẹ sí ní ìrọjí afà ọ́ jáde inú ìwé ẹkún inú ìwé ìbànújẹ inú ìwé ìfàsẹyìn inú ìwé máa ṣe má rí ṣe inú ìwé má rí ibùjókòó ayọ inú ìwé má bí ọmọ sáyé ìta kọ orúkọ rẹ sí ní ìran rẹ ọwọ́ àánú ó fà ọ́ jáde nínú oṣù yìí nínú ọdún yìí ó máa jẹ́ èèyàn
ninu odun yi be awon kan ba le ri pe awon da ko je eyan ninu aye o ma je eyan ba awon kan ba le ri pe awon nigba ki ise ko lo siwaju ise ma lo siwaju ba awon kan ba le ri pe awon nigba ki ogo re ko fohun ogo re ma fohun wo bi o ma fohun olorun ogo e ma fohun ohun to da mi loju ni pe gbogbo eyan to wo mi bi o se wo mi yi to de n share program to n type mi ogo aye re ma fohun hallelujah. Oh, God, you bless you, person. God bless you. And maybe my copa nu pa de fun yo. Allah ko di de fun yi. Mama, Allah ko di de fun yi. Mama, e gba gbuwa. E gba won ti mo gba o, e gba won ti mo gba o, e gba won ti mo gba o. Ami amu ba won rere. Ki lo se laye mi, faye mi le. Ora n ga lo gba gbuwa yen. Ami amubo rere ki lo se laye mi e wo bi ami amubo ohun rere ni mo so ni kare ami amubo rere nkan ti mo bi ni waju pe ye ami amubo rere e lo gbadura oluwa mi o fe mo ami amubo rere ti ni je ke eyan bi ohun rere ko ti ni je ke eyan bi ohun ko ohun rere dimu olorika mu ko lu ape gbadura ko lu amuko bo so bi wo do lohun ami amubo rere ninu aye yi e je Jesu o da lo su o awu anu e lo ma gba olugan lowo e lo pade re ala anu e lo pade re ile ko anu ko se fun yin ma je mu ikowo ibujoko ti a fi yin si fi ase ku o bra ta fi yin si emi ma ko fa yin jade ami amu bo ye ko fa ye le Jesu olowa e pe mi pada le program God bless you e wo bi e gba mi o gbogbo eyan to nwo mi to ngba mi gbogbo ilekun te ba ti ilekun te ba kan o ma si fun yin ola te ba kan o ma si fun yin anu te ba kan o ma si fun yin ilekun ire o ma si fun yin ilekun ola o ma si fun yin gbogbo eyan te nwo mi yi ibikibi ta ti wo olusola taiwo e ma pa anu pade anti di toshi makeover e ma ba nu pade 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 gbogbo bi ti e ba mi si gbogbo eyan te nwo mi te gbagbo te de share program mi ni ba je woli olohun ni to to gbogbo bi ti bi te ba mi si anu o ma dije fun yin share program mi ko de ma type mi God bless you ma gbagbe next week Wednesday get bottle water kan ati app kan olorika fi gbadura lo ka Psalm 70 si ka si dada Psalm 70 ka si Psalm 70 lo ma ka si nu bottle water yen ati app yen wa ka Psalm 70 yen si ni e meje ni ko ka to next week a ma pade ori oke ori apata lo lani ka ti lo gbadura next week yen ori apata lati ma gbadura bottle water kan ati app eyan kan pade wa ni next week Wednesday 12 o'clock o ma ba nu pade ni pe no ali musical God bless you. God bless you. Make sure ko share program yi. Ko se share to n type mi. Owo anu o dide fun e. Iranlowo o dide fun e. O tu sukun mo. Gbogbo bi to ba rin si o ma ba lapade. Jesu Oluwa wa.